Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, subscribe, hete. Face TV. Pass it. Baba,
Tó sì ti ń wó dáadáa,
níbi bọ́ọ̀lù ti ń gbà ó ṣeé ṣe kó mọ́ di olórin ìlú máa ká lónìí tó sì jẹ́ pé bẹ́ẹ̀ kọ́ lọ́wọ́ fẹ́ lò ó fún. Nígbà ó yára tó di ọdún 1993 ni ló bá pàdé arákùnrin kan tí ń jẹ́ Ọlátúnjí Ṣàwùn tó ní iléeṣẹ́ ẹ̀rọ wa rẹ́kọ̀dù. Wọ́n jọ sọ̀rọ̀ pọ̀, Pàṣúmá sì sẹ́yìn fún iléeṣẹ́ náà láti máa ṣe rẹ́kọ̀dù fún wọn lọ́dọọdún. Ó ṣe rẹ́kọ̀dù àkọ́kọ́ tó pè ní Recognition lọ́dún 1993. Ẹlẹ́kọ̀ọ́ ẹjẹ́ apariwo ọlọ́lẹ̀ kẹ́nà. Àjì wa àwọn ọ̀sẹ̀ ní gbọ́pá. Olúwa tó fún Pàṣúmá lálùbáríkà. Tí àwọn ènìyàn tí wọ́n lálùbáríkà ti fún Pàṣúmá Pàṣúmá tọrọ. Èyí tí ó wà lára yín ọlọ́run máa gbà kú o. Àbáṣe tó sẹ́wù sanwó ẹ̀bùn. Àti mẹ́sàn-án wa. Alájà wa àbíkẹ́ kájọlà ìyá ẹgbẹ́ wa pàtàkì ẹjẹ́ apariwo ọlọ́lẹ́fẹ́ náà. Alájà wa àbíkẹ́ ọlọ́run ní dọ́rọ̀ irú láéláé. Ọlá àtàlẹ́fẹ́ wa Muhammad. Àpá àwọn ọ̀sẹ̀ ní kọ́pá kété tí wọ́n wá ẹ̀mọ̀ tó ní sí yìí. Ó wà níbí báyìí ní títà èló ni èló. Tó máa ti kọjá wájú wa kọ́ máa rà. Ní báyìí PFC tábánìkà máa tà lẹ́yìn ọkọ̀ kan á fẹ́. But látọ̀dọ̀ mi máa ra 200 copies máa pin fún ọmọ ẹgbẹ́ ẹ àpin 200 copies. Ẹ gbọ́dọ̀ ń tóbi ní jẹ̀mọ́. Látọ̀dọ̀ fọ́ndà PFC Bàbáta Alhaji Abdulsame Afolabi Adesina. Story tí wọ́n náà wọ́n bẹ̀ àwọn ni wọ́n dá PFC sílẹ̀ ní 1997 wàbúwà ni wọ́n pè nígbà náà. Wọ́n ní pẹ̀lú ògbọ́rọ̀ gbogbo copies tí mo gbé wá pátápátá. Gbogbo ọmọ ẹgbẹ́ tó wá tẹ́ ẹ fowó yín wọ mọ́tò wá. Àwọn òbí fẹ́ kẹ́ ẹ túmọ̀ fowó yín ra CD náà mọ́. Àwọn yìí náà fi ṣe Ramadan gift fún gbogbo wa. Ẹ ó dá abẹ́ ti pàtẹ́wò yẹn ṣùgbọ́n àgbo Islam náà wà. Ẹ jẹ́ kánìyàn ọlọ́ọ̀ àdúgbò. Masha Allah. Alhaji Abdulsame ẹ dákun téèyàn bá ṣì yàn lóore ìyẹn máa ń dẹ̀wé padà fún ni. Gbogbo ẹyẹ kaka iná àti nẹ́kẹ̀ fún Alhaji Abdulsame. Owó náà ni tí wọ́n ní kọ̀pìtà náà yẹn máa dẹ̀ gbà wọ́n máa fún mi. Ọyẹ ẹyẹ kaka iná àti nẹ́kẹ̀ fún wọn. Bismillah ar-Rahman ar-Rahim. Inna a'ata ila al-qawthar. Fasọ̀lì lè rọ̀ bí ká wọ́n ní ẹnna ṣáàdì àga wọ̀rọ̀ àbíjà. Wọ́n náà fún ẹ ní ìdájà kankan. Gbogbo ìgbà tó bá ń wáyé àpò ò ní gbé fowó. Ọyá bisimilahi rahman rahim. Ìdá ajá nasọ̀rọ̀ wọ́pẹ̀ wọ́lẹ̀ fata. Wà á hẹ́tẹ̀ nẹ́ẹ̀dá yẹn lè kúló rẹ̀ fún ìdílé lẹ́ àbúwájẹ́. Fasa bẹ́ẹ̀ mi hamad wa bika wa astaghfir innahu kana tawwaba subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al mursalin wa alhamdulillahi rabbil alamin jaza. Ti wọn bá dé ok bẹbẹ ti sọ. Ẹjọ́ ẹ bá mi pariwo ọlọ́run kan yẹ́ká ní Allahu Akbar. Mo kí Alhaji Bashir mi aláwiye. Bàbá mi kú láyé dákun mọ́ bínú. Wọ́n ní kí kinní kú máa bá dàrú 100 copies lọ́dọ̀ àwọn ọkùnrin 100 copies lọ́dọ̀ àwọn obìnrin. Wọ́n ní gbogbo ẹni tó bá ti dìje wọn ní fún ní títí ẹ o. Bí ẹ ṣe jókòó sórí ìjókòó yẹn. Sábà fẹ́ pààyàn kú. Wọ́n ní kó ẹran tó ní dáàmú. Ẹ jẹ́ ẹran tó kàná kù fún. Àwọn ọlọ́pàá bá mú. Wọ́n á lájú sí ìlú ẹ̀wọ̀. À Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, Face TV.